ìjọba mo tún ti jọ. Ajá tó rẹ̀ gbọ̀ngàn. Orí àti sọ́nà tẹ̀. Ebi ajá tó rẹ̀ gbọ̀ngàn. Orí àti sọ́nà tẹ̀. Ogun ajá lọ́sọ̀ọ̀sọ̀ ọjọ́ ìrìnà. Orí àti sọ́nà tẹ̀. Sójà gbọ́. Bọ́lá tẹ́rí ìyẹn pàṣẹ òjì bọ́lá lọ́dẹ fún ẹnìwíà. Túdẹ̀tì kan ń jáde pàṣẹ òjì rẹ̀. Túdẹ̀tì kan wọ́n lé. Pàṣẹ òjì ní ìgbà tí ìtì ìyàgbá ẹ̀ka. Òkú níbẹ̀ máa jọ. Tó bá rẹ̀ ilé ìfọ̀ pàṣẹ òjì náà. Bàbá mi kọ́ sọ̀rọ̀ ṣe bàjẹ́. Bàbá wa wé kó níbẹ̀ ní bàjẹ́. Bàbá rẹ̀ lè kó bàjẹ́. Bàbá mi fẹ́ mọ́ṣáláṣí. Káàtó bàbá máa wé kó níbẹ̀ ní bàjẹ́. Àwọn èyí tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ní Nàìjíríà. Ẹ̀ka àfilẹ̀ èkó bẹ̀rù kọ́ sọ̀rọ̀ ṣe. Alábí ìmọ̀lẹ̀. Bóyá yẹn ti lè èkó bẹ̀rù kọ́ mọ́ṣáláṣí. Ìdára ní ìyàtọ̀ kò bráìdọ̀ kò sí èkó jáfẹ́. Ọlọ́dà tí wọ́n lọ́jọ́ ìlẹ́kọ̀ọ́ lé. Ọmọ pé ṣé kò ń bẹ̀ lọ́wọ́ ẹ̀fà tó ojúmọ́ lọ́jọ́ ìlẹ́kọ̀ọ́ lé. Àwọn ọlẹ́kọ̀ọ́ kìíní bà tó ojúmọ́ lọ́jọ́. Ẹ̀mí tí ìgbà tí wọ́n lọ fún mi náà pàṣẹ. Ó bá ṣe díẹ̀, bóyá lè la máa dá padà. Ìbá sọ rẹ̀ kò sí ẹ mọ́. Báà ní jẹnẹrétọ̀ mi ò lábàgà kò lè pé mú o. Ọmọ pé kò lè ṣe pàṣẹ yá lóko jẹ́. Jẹ̀bi bá mo fẹ́ rò sí ọ̀hún lábàgà báyìí lórí yóò gbèbí ẹ̀rọ. Nàìjíríà dúródé. Nàìjíríà dúródé. Àwa là ní àwa là àbàṣọ. Àwa là ní àwa là àbàṣọ. Ojúmọ́. Ìjọba tuntun wọlé gbà ìwọlé jímọ́. President Oka speech, inauguration speech. Ó sọ pé. Treasury is gone. Ilé ẹjọ́ ìmú ìjọ kejì ìlẹ̀kọ́ bá wọn. Láti 185 náírà. Ó di 500 náírà lójúlógún. Àwọn làmíràn náírà ní Nàìjíríà. Àwọn gbọ́ngàn làmíràn náírà ní ìlú ìjọba. Nígbà wọn sọ èrè kí ló dé náà. Ẹjọ́ ooo. Bẹ́ẹ̀ni bá lò lọ, ẹrẹ sí mẹ́ẹ̀mọ́ náà tí ò ní mọ́tò. Báwo ọmọdé ra ìlà láti ìgbà àgbà lágbà ẹ̀ka ládùúgbò tó wá títí dọ́gba tẹ́lẹ̀ 200 náírà lágbà ẹ̀ka ni. Lọ́wọ́ láti bágẹ́jì mọ́ láti sílẹ̀ dọ́gba tó bá ní fígò láwọn 500 náírà nígbà. Olè wọn mọ́tò, òyà fẹ́fẹ́ ṣá, ìgbà sí ẹ̀gbọ́n yẹn. Òjòdú bága òjìnà, òjìnà sí lọ́gbà. Ọmọba, pàṣẹ bẹ́ẹ̀ rẹ̀ ọmọ ìṣá. Ara ló pàṣẹ sí lábága wa àìsíná. Lórí àwọn náà, wọ́n mọ̀ fẹ́fẹ́ ṣọ́lẹ̀. Ẹjọ́ wa ooo. Ẹgbẹ́ wa dá padà sí mo ṣe wa ooo. Tẹ́lẹ̀ wá ẹ̀jẹ̀ ìjọba ti yàn tó ooo. Àmẹ́yìn olówó lára àbáta ní Nàìjíríà. Ẹ̀rọ ti tọ́ àyíká lára àbáta rárá. Ẹ̀rọ ti mẹ́kún ọ̀hún sí rárá. Àgbẹ̀yìn ooo sábà ìgbà ọjà. Ẹni lo 10 litres sínú mọ́tò. Alábí ooo rẹ̀ tẹ́lẹ̀ o. Ó jẹ́ 1000. Yóò fẹ́ ra 50 náírà. Lóbìnrin
wà tó ń gbà yìí ló wá. Táàtó lọ sí ìṣe làbàdà àtàkùnrin wá ní o. Ẹ̀rọ tó ń gbà sẹ́yìn obìnrin kan táwọn lápá ìpàkìlódé. Adẹ̀nirọ́lá àlàbàdà mi. Àwọn ọmọdé kíá. Sórí iṣẹ́ tí wọ́n lọ àgbàṣà tí wọ́n lọ́mọ tó wá dà ní pé káàtó bó ṣe ń lọ bàṣọ ojú rẹ̀ bóyá tí o bá lè pọ̀ ìjọba tí ẹ lọ. Ìjọba tí ẹ lọ àwọn àlàmìíràn lọ́wọ́ bàṣọ ojú rẹ̀ olórí lọ́wọ́ sí ní kí wọ́n látòrí sọ́kìrì sárága wọ́n sára àgbà sí ní fún nílà àgbà ògbólódé ìbẹ̀rẹ̀ tó nílẹ̀ ara òkè ọgbà ọgbà. Ẹ̀jẹ̀ àròkà wọn sí wọn ò ní mọ́tò lọ. Tọ́mọ àwọn mọ́tò lọ sí iṣẹ́ ẹ̀fín mọ́nì. Wọ́n tún wọ́n mọ́tò padà lọ sílé. Àbẹ̀sọ̀ gbé. Ẹjọ́ pé sùúrù lè dìbọ̀ra o. Tó wọ́n ń ṣiṣẹ́ ní ìkẹjà àbáwá sí. Làbá ní kó fẹsẹ̀ rìn. Láti sùúrù lè fún lọ sí ìkẹjà náírà. Ó tún ti jẹ́ tán ní ọ̀rẹ́. Ó tún fẹsẹ̀ rìn dìbọ̀ra o. Àti ìkẹjà ìdìbọ̀ra tó sùúrù lè rìn sẹ́. Àlàáfíà ẹgbẹ́ yóò pa àwọn ọ̀hún ṣe sí ara yẹn. Ìlú Nàìjíríà ṣì máa dá. Ìlú Nàìjíríà ṣì máa dá. Ìjọba tuntun tó wọlé ìyàbá lójúmọ́. Láṣẹ ti ẹ̀ lọ́rọ̀ Nàìjíríà ò bá fi dá. Ọlọ́pàá ẹ̀ sọ̀rọ̀ kẹta. A máa ṣe sọ̀rọ̀ òkèlè rà. A máa ṣe sọ̀rọ̀ òkèlè rà. Àwọn ẹ̀rọ tí mo kọ́ náà ọ̀sẹ̀ ló rà. Ẹ̀rọ tí mo kọ́ náà ọ̀sẹ̀ tẹ́lẹ̀ ọ̀rọ̀. Àṣìbọ̀ àwọn ìṣẹ̀ṣẹ̀ fún mi. Pàápàá fún àwọn ìṣẹ̀ṣẹ̀.